aludaka jannataka aljanna rẹ̀ náà ni wọ́n béèrè ni wọ́n fi ń pè ọ́ tó báyìí qala wa al ra'aw jannati Ọlọ́hun máa béèrè lọ́wọ́ àwọn màláíkà pé sáwọn ẹrú mi tẹ́ wí yìí ṣé wọ́n rí aljanna mi ṣé wọ́n máa bó ti rí ni qalu la àwọn màláíkà máa fọ́lọ́run lésì pé wọn ò rí aljanna rẹ̀ o qala rabbul izzati Ọlọ́hun ọba àdékè Ọlọ́hun wá fún àwọn màláíkà lésì pé fa kayfa law ra'aw jannati tó bá tiẹ̀ wá já sí pé wọ́n tún wá rí aljanna mi ńkọ́ bó wọn ọba tó ti máa pè mí sí. qalu àwọn màláíkà ó tún máa sọ fọ́lọ́run pé wọ́n yastajirunaka wọ́n tún wá ìṣọ́ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́hun qala wa mimma yastajirunani kí ni ìṣọ́ tí wọ́n ń wá nípa mi qalu àwọn màláíkà máa fún Ọlọ́hun lésì pé min narika ya rabb iná rẹ̀ náà ni wọn ò fẹ́ wọ̀ náà fẹ́ ń pè ọ́ tó báyìí qalu wa al ra'aw nari jẹ́ wọ́n rí náà mi ni tí wọ́n fi ń bẹ̀rù náà mi qalu la àwọn màláíkà máa ní wọn ò rí náà rẹ̀ qala Ọlọ́hun fa kayfa law ra'aw nari tó bá tiẹ̀ wá já sí pé wọ́n wá rí iná mi ńkọ́ bó ni wọn bá tún ti máa wá ṣe Allahu akbar Ànábì wọn fẹ́ràn wa púpọ̀ Ọlọ́hun fẹ́ràn wa púpọ̀ qalu àwọn màláíkà máa fún Ọlọ́hun lésì bẹ́ẹ̀ wípé iná rẹ̀ náà ni wọ́n ń sá fún wọn fẹ́ wọ náà rẹ̀ waqala Rasulullah sallallahu alayhi wa sallam Ànábì wa Muhammad wá sọ pé fayaqulu Ọlọ́hun wà ní qad ghafartu lahum fa a'taytuhum ma sa'alu Ọlọ́hun ní gbogbo wọn tí wọ́n ń pè mí Ọlọ́hun tán dákọ̀ mi òun ní Ọlọ́hun ti forí jì gbogbo wọn ìsẹ́nìkan kú nú wọn qala wọ́n wà tún wá sọ fọ́lọ́hun pé fayaquluna rabbi fihim fulanun abdul khata ẹrú kan máa ń bẹ nù wọn ẹrú tá a wí yìí innama marra òun kọjá lọ ni láàyè tí wọ́n ti ń dákọ̀ Ọlọ́hun ìrìn lọ́ntì ẹ̀ ní fajalasa ma'ahu òun náà bá jòkó tì wọ́n lòun náà bá ń ṣe la ilaha illallah qala nabiyyu sallallahu alaihi wasallam Ànábì ó máa wá fún wọn lésì pé fayaqulu Allah wọn lọ́lọ́run ọba ó máa sọ pé walahu gafartu èmi Ọlọ́run ti forí jìn ẹrú tẹ́ ló jẹ́ ẹlẹ́ṣẹ̀ òun náà ẹ máa wo ìkẹ́ tọ́lọ́run ní lọ́dọ̀ ẹ máa wo ìkẹ́ Abdul Khattab ẹlẹ́ṣẹ̀ tí ń ṣe Ọlọ́run lójú méjèèjì là ń wí òun náà kàn kọjá níbi tí wọ́n ti ń dá orúkọ Ọlọ́run òun náà kàn kọjá níbi tí wọ́n ti ń dá orúkọ Ọlọ́run lòun náà bá sórí rẹ̀ lọ́wọ́ máa forí jìn òun náà humul qawmu la yashqa bihim jalisuhum àwọn ẹni Ọlọ́run àwọn tí wọ́n máa ṣe àsìkiri wọn ò ní jòkó ń bì kan kéèyàn kan wá jòkó tì wọ́n kéèyàn kan ó jòkó tì wọ́n kó sórí ibú ó ń tọ̀hún náà yáyà sí oríire ni tá a bá lọ wo àdísì Muslim níbi fadlu majalis zikr Muslim ló gbà wá níbi fadlu majalis zikr ẹ bá lọ wo hadith 4983 hadith ta katan yìí ńbẹ̀ńbẹ̀ kí wá lọ́lọ́run wá wí fún wa nínú al-Qur'an lọ ní ya a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ya ayyuhalladhina amanu idhkurullaha dhikran kathira wasabbihuhu bukuratan wa asila tanabi la wí àwọn ọ̀rọ̀ anabi la wí ṣáájú òní talqurani náà wà nílé sabbihu bukuratan wa asila àti láàárọ̀ ìrántí Ọlọ́run ẹjọ́ pọ̀ nínú ìgbésí ayé yín àti ní ìrọ̀lẹ́ ìrántí Ọlọ́run ẹjọ́ pọ̀ nínú ìgbésí ayé yín láàfin rí lọ́dọ̀ àwa Qadiriyya tó já sí pé a ní àwòrán tá a máa ṣe láàárọ̀ ní dájí tá a bá sì ṣe àwòrán yẹn tán wọ́n tún ké odidi Al-Qur'an láti jọ́ tí Shehu Salati ti lọ ní àfàǹdà kò síjọ́ kan láyé kán má sọ Al-Qur'an kalẹ̀ mọ́ṣáláṣí àfàǹdà kò sì kán sì má ṣe àzíkìrì tàárọ̀ ń bẹ àzíkìrì tìrọ̀lẹ́ ń bẹ tá a fi wá ojú rere Ọlọ́run tá a bá wá lọ wo ọ̀rọ̀ àwọn àfáà wa nínú Islam Sheikh al-Islam Ibn Taymiyyah ọ̀rọ̀ àfáà wa àgbà Ibn Taymiyyah Sheikh al-Islam afánláńlá
Ọlọ́run bá wa bùkún orí alkiyama wọn kí ni wọ́n sọ nípa ká ṣe àzíkìrì àwọn ní al-ijtima'u li dhikrillahi ta'ala ẹ̀rí ká kójọ ká máa ṣàzíkìrì Ibn Taymiyyah ni wọ́n wíwẹ́ o ká kójọ ká máa ṣe zíkìrì lápapọ̀ wastima'i kitabihi ká sì máa gbọ́ kíké al-Qur'ani tí wọ́n máa ń ké lápapọ̀ wa du'a ká sì jókòó lápapọ̀ ká máa ṣàdúà amalun salih Ibn Taymiyyah ní iṣẹ́ tó lálàáfíà púpọ̀ iṣẹ́ tó dáa ni amalun salih wa huwa min afdalil qurbati wal ibadati wan nawafil fil awqat Ànábì Ibn Taymiyyah wọ́n ní iṣẹ́ tá wí kéèyàn máa ṣàṣíkiri kó máa gbọ́ al-Qur'ani kó máa ṣàdúà yìí wọ́n ní òun ni tí ń fi lọ́lá bí ju kéèyàn sọ pé òun fẹ́ súnmọ́ Ọlọ́run lọ yàní pé èèyàn lè tètè súnmọ́ Ọlọ́run pẹ̀lú kó dún ní máwọn tá a wí. Àfáà àgbà Ibn Taymiyyah àwọn òdákẹ́ wọ́n tún sọ ẹ bá lọ wo nu Majmu' Fatawa ọ̀rọ̀ tá a sọ yìí ń bẹ́ẹ̀ Ibn Taymiyyah ni wọ́n wí bẹ́ẹ̀. Qala aidan wal ijtima'u ala al-qira'ati ẹ̀rí ká kójọ pẹ̀lú ká máa gbọ́ ká máa kankan wa dhikr àti ká sì ká máa ṣàṣíkiri wa du'a àti ká máa ṣàdúà hasanun ntọ́ da púpọ̀ ni idha lam yuttakhazu sunnatan ratibatan tí kì í bá ti ṣe pé wọ́n mú dandan pé ẹni tí ó bá ṣe yóò wọ̀ náà ni o wàlàkàtàrànà bìbídà àti tí ó sì sáwọn àsáwọ̀ tí ó sì bídíà nínú ìpè Ọlọ́run tẹ́ ẹ fẹ́ máa pè Ọlọ́run nígbà tẹ́ jòkó ní hálùkọ́ zikiri nísìn ẹ wá ń pè Ọlọ́run ẹ wá pè Ọlọ́run dáhàrin kan ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní kókó àwọn àlìjànú kan àwọn àlìjànú tó lè yà wọ́n wèrè gbogbo àwọn nǹkan àdádálẹ̀ tí ó bá da ẹ má jò wọnú hálùkọ́ zikiri àfáà àgbà Ibn Taymiyyah àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ tá bá lọ wo Atọ́ Ibn Ribah àfáà àgbà Atọ́ ọlọ́pàá dìkáyé alkiyama ọ̀dá fún wọn àwọn ni majalisu zikr ẹ̀rí ààyè ìjòkótà àti máa ṣe àzíkiri ìyà majalisul halal dunal haram ààyè tó ṣe wípé ààyè ẹ̀tọ́ ni tí è ṣe ààyè ìwọ̀ ntakọ̀ ààyè tó dáa ni ayé majalisul ilm ààyè tá àti kọ́ mímọ̀ òun ni ààyè zikiri tẹ́ bá lọ wọnú kitabul hulya níbi tíra àwọn ọ̀rọ̀ yìí ń bẹ́ẹ̀ Ibn Muflih àfáà àgbà Muflih walaw ijtama'a al-qawmu li qira'atin wa du'a'in wa dhikrin fa ayyu shay'in ahsan minhu wọ́n ní tá bá rí àwọn ìjọ kan tí wọ́n kójọ pẹ̀lú pé wọ́n ń ka nǹkan àbí wọ́n ń ṣàdúà àbí wọ́n ń ṣe àzíkiri ẹ dákun kí ló dáa tó wọ́n ní kò sí tó dáa wala ba'sa kò sí tó dáa tó tẹ́ bá lọ wọnú kitabul furu' ọ̀rọ̀ tá a sọ yìí ń bẹ ẹ bá ń bẹ. Àlùfáà wa àgbà Shatibi àwọn ní iza nadaba ash-shari'u ila dhikrillahi ta'ala tó bá já sí wípé ìtọ́ka bá ń bẹ fún wa nínú òfin yàní nínú al-Qur'ani pé ká dákọ̀ Ọlọ́run falitazama qawmul ijtima'a alayhi tàwárà wọn kan táwọn náà wá kójọ tí wọ́n ń ṣe àzíkiri tá a wí ala lisanin wahid pẹ̀lú ahọ́n ọyọ̀ kan wa sawtin wahid pẹ̀lú ohùn kan bila shakki tí ó sì yẹ méjì ń bẹ àná sunnatun sunnan tí ó sì yẹ méjì ń bẹ. al-Imamu Sha'rani àwọn sọ fún wa pé ajma al-ulama salafan wa khalafan ẹ̀rí àpapọ̀ àwọn salafu salih àwọn àfáà tí wọ́n ti ṣáwájú àtàwọn àfáà tí wọ́n bẹ nísìn wọ́n nífẹ̀ẹ́ sí ala istihbabi dhikrillahi ta'ala wọ́n nífẹ̀ẹ́ sí kí èèyàn máa dá orúkọ Ọlọ́run jama'atan fil masjid lápapọ̀ nínú mọ́ṣáláṣí kò sí ìwọ̀ kankan bẹ́ẹ̀ kí ló wá dé tẹ́ bá ra wọn kan tí wọ́n kó jọ ní 10 àbí jù bẹ́ẹ̀ lọ tí wọ́n ń ṣe àzìkáà tí wọ́n ń dákọ̀ Ọlọ́run tí wọ́n ń pe Ọlọ́run ní 9 ní 10 kí ló dé tá a máa takò wọ́n ẹ̀rí la mú wáyé ẹ sọ fún wa pé kò rí bẹ́ẹ̀ gbogbo àwọn téèyàn lè fi jẹ́rìí náà láti fi jẹ́rìí ẹ sọ fún wa pé kò rí bẹ́ẹ̀
qalu rabbuna Allahu thumma istaqamu tatanazzalu alayhimul malaikatu alla takhafu wa la tahzanu wa abshiru bil jannati allati kuntum tu'adun. Gbogbo àwa tá là ń ṣe tasawufu, tá là ń ṣe zikiri, ṣé bí zikiri tàná ti rí bẹ́ẹ̀ ni tòní ti rí. Báwọn tàná bá ń ka kàsídà kan lẹ́ẹ̀kan náà lẹ̀mí yín ó máa lọ ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ wo kàsídà ilahuna la ilaha illahu, ilahuna la ilaha illahu, ilahuna la ilaha illahu, ilahuna fil wujudi da'im, hayyun alal kainati qa'im, musawwirun qadirun muridun, mudabbirun shahidun wa hakim, ilahuna la ilaha illahu, ilahuna la ilaha illahu, fi mulkihi ma lahu sharikun wala wazirun wala muzahim, huwa al-habibu ila al-qulubi fala takun fi hawa ulahim, فالقلب من غيره بريء والطرف أما سواه ناهم، رب لذكره جليس فهو له غافر وراحم. Gbogbo àwọn kàsáìdù yìí yóò máa mú ẹ̀mí yàn lọ ọ̀dọ̀ Ọlọ́run. Ó pọ̀ bẹ́ẹ̀ láwọn kàsáìdù tí máa fún yàn ní jazbu, àmọ́ ṣé bẹ̀rù Ọlọ́run la fi ṣe tasawufu nísìn, ṣé bẹ̀rù Ọlọ́run la fi ń ṣe zikiri nísìn. Wọ́n náà máa béèrè lọ́wọ́ ara rẹ̀, wọ́n tó jẹ́ ṣéwù àwọn mùrídì rẹ̀, zikiri tiẹ̀ tó ń ṣe ṣé bẹ̀rù Ọlọ́run ló fi ń ṣe, ìjọ páyà Ọlọ́run. Zikiri tiẹ̀ tó ń ṣe, ìwọ khalifa tó ń pera rẹ̀ ní khalifa, zikiri tiẹ̀ tó ń ṣe pẹ̀lú àwọn mùrídì rẹ̀ ṣé pẹ̀lú ìpáyà Ọlọ́run lẹ fi ń ṣe, ṣé pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ni. Bẹ̀ láti rí khalifa mi kàkà kí ó máa kọ́ àwọn èèyàn níbo ni wọ́n ti dọ́lọ́hun mọ̀, bí ó ti máa fi ẹ̀yìn àwọn ìyàwó oníyàwó kanlẹ̀ ní ó máa wá. Ó ti tọ̀ sí gbogbo àwọn mùrídá tán, ti tọ̀ sí wọn lá. Láwọn ṣéégè míì tán pera wọn ní ṣéégù, láwọn kàtífà míì tán pera wọn ní khalifa, láwọn mùkádẹ́rì rẹ̀ ti dàrú tán pera wọn ní mùkàdámù ni wọ́n lóòótọ́, ní tí ń bẹ́ sálẹ̀ wọn náà mùkàdámù ni wọ́n fi kọ̀ dámà gbogbo nǹkan. Ìyá mùsùlùmí dàpọ̀, kò sí bẹ̀rù Ọlọ́run mọ́. Ẹ wá ní wọn ò ní máa pọ́ gbóngbóbò yìí, ẹni wọn ò ní máa bú yín ńgbà tẹ́ ẹ̀ dáa. Àtàwọn tí ń bú wa àtàwọn tó ń bú kò sẹ́ni ó dáa ní gbogbo wa. Ìbẹ̀rù Ọlọ́run, ìpáyà Ọlọ́run ó ṣe pàtàkì púpọ̀. Kí ló dé táwọn tàná sọ pé Allah ọyọ kan náà ni wọ́n wí, Ọlọ́run mú tọ́lọ́run wọn sì mú, Ọlọ́run tú Ọlọ́run wọn sì tú. Kí ló dé táwa tó ní wí ẹgbẹ̀rún tí ò ṣiṣẹ́ mú? Kí ló dé táwa tó ní táwí 1000 tí ò ṣiṣẹ́ mọ́? Man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuquhu min haythu la yahtasib wa man yatawakkal 'ala Allahi fahuwa hasbuhu inna Allaha balighu amrihi qad ja'ala Allahu li kulli shay'in qadara. Allah ayata wí tí gbogbo ẹni tí ń pera rẹ̀ ní àfà lójú ọ̀nà kí gbogbo ojú ọ̀nà yìí kéyìí tó léwu lẹ̀ kọ́ ló wà